Odídẹrẹ́ Adémọ́lá Ṣàǹtà onílayẹyẹ ọjọ́ ìbí Odídẹrẹ́ Akéwì àrà ọ̀tọ̀ lọ́yẹ ká gbéyà toró nílayẹyẹ oríkádún èdè bàbá èdè ọ̀rọ̀ bàbá ọ̀rọ̀ pèdèpèdè tí máwọn elédè sójúde tí ń sọ Yorùbá nígbà bí ẹni tó ń gbègèdè. Ipa ọdún kan ni o kú ní kú ní kékeré o ní kú nígbà tí ó tọ́ o ní gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra nígbà tí ó wọ̀. Yẹ́ wá sáré tètè kí ẹrin ilé bàbá tó bí ọlọ́mọ. Igi àlùmíní ọmọ tápà lè ń pe ọ̀tọ̀ ní tápà tí ń ta kúlíkúlí ọ̀tọ̀ ní tápà tí ń tẹ̀pà ọ̀tọ̀ gèdèǹgbé ní tápà tí ń gbègùn yẹn lọ́yà ọmọ eré tápà ni mo lè ṣe àwẹ̀ tápà ni mo lè gbà ọmọ tó bá dọjọ́ òkú tápà wọn ò ní sí nílé tani máa bá ni mú kọ́ òwú tani máa bá ni má fara rí òtútù ọ̀hún ṣọ̀pọ̀ afárá òun ṣọ̀wọ̀ gbogbo nílé Olúbísí ọmọ ẹranko yáyó ọjọ́ tí mo gbọ́ pé lè tápà ń jóná mo sáré títí tí mo fẹ́ kú nítorí ẹ̀wù kan nítorí ìsásùn ẹja ni òró ni wọ́n sáyé sápà lè ń pè nílé Olúbísí ọmọ ẹranko yáyó ọmọ òkúmúlérò mọ́jà alẹ́ kan ọmọ òkúmúlérò tí òjò yẹ̀gẹ̀rẹ̀ òkúmúlérò mọ́jà alẹ́ kan òkú róṣọ òkú pẹ̀já òkú kọ̀ dúdú níwájú ọba ó káwọ́ lérí ọ̀ṣunkún olóhùn orí ẹ̀ tí ó jogún ìran bàbá òun ọmọ èsúmọ̀mí ẹ̀ka tápẹ́rẹ́ jókòó ẹnìkan yànmùyànmù ọmọ òkú kọrọbítí Odídẹrẹ́ Akéwì lágbèlú bàbá tó bí ọlọ́mọ ọmọ òkú kọrọbítí òkú róṣọ òkú pẹ̀já òkú kọ̀ dúdú níwájú ọba òkú tí ò gbọràn ẹjẹ́ akọjú ẹ̀ síná iná tí ò gbọràn ẹjẹ́ akọjú ẹ̀ sómi omi tí ò gbọràn bàbá yín ló ní ká fi pọntí ọtí tí ò gbọràn ẹjẹ́ afẹ́fẹ́ ọmọ líle mu ọmọdé ilé tí ò bá gbọràn kó bàbá yín ló ní ká rán lọ sójú ogun ṣé gbógun làfọ̀já lọ tí ò padà wá sílé mọ́ ọmọ ìkẹta dídùn aṣọ ní òdìdí ènìyàn ọmọ rírìn tí má ṣọ́ wọ mi ìdí ṣùkẹ̀ṣùkẹ̀ tètè àtẹ ìlẹ̀kẹ̀ kan kì í bá ní dówòrò ọjọ́ tá a bá kó aṣọ funfun ní bá ní lọ òkú kájà kárọ̀yọ́ káwá wẹni tó lọ́ba tó jura wọn lọ ọmọ ìkẹta dídùn aṣọ lè dìdí ènìyàn ọmọ òkúmúlérò tí ò gbọdọ̀ yẹ̀gẹ̀rẹ̀ ni wọ́n kí ọ nílé bàbá tó bí ọlọ́mọ Odídẹrẹ́ mo wá gbéra nílẹ̀ òdílé màmá rẹ̀ ọmọ kánlá nìyàn ọ̀pọ̀rí ẹgbẹ́ ọmọ ká ní jẹlẹ́gò paramọ́lẹ̀ àjèsì àgò òkèrèbó tó ní jẹlẹ́mọ̀ṣọ́ bàbá tí ń gorí odò kamọ́lẹ́kọ́ mo bọ́ kánnípa mo bá pamọ́lẹ̀ nídìgbò òkèrèbó tó ní jẹlẹ́mọ̀ṣọ́ bàbá tí ń gorí odò kamọ́lẹ́kọ́ ọmọ gbẹ́lẹ̀gbẹ́lẹ̀ àpá ó ní ọmọ gàrà wé ohun tí ń bẹ̀ lábẹ́ ìwé jo owó lọ ẹ̀rù mọ́ kò níyàn tí ò gbọ́dọ̀ jẹ̀gà ẹni ló ń tẹdé kó má sùn Àyìndé Ọ̀kín olúwa rẹ̀ ni ò ní sùn lọ ó ń tẹdé ní ọgbà oko ọmọ ọlọ́jà dúdú ọ̀rẹ́ dúdú ọlọ́jà ẹsẹ̀ òkè ọmọ ọlọ́jà tí ò fa pọn tí ò ti símọ́ ìjọgbọ́n fà. Odídẹrẹ́ mo mọ̀ pé ní ńlá ní ṣòwò ńlá Odídẹrẹ́ ní iṣẹ́ yorí kádún lọ́jọ́ òní lọ́jọ́ kí n máa gbọ́wọ́ ijó gẹ́gẹ́ ọgbọ́nugbú bàbá àwòlé alára pàwòdìbò ṣe àwò kejìrò pàtí ògùn gọ̀gùn aláyàbí ọ̀bẹ èèbó agbọ́nmi ní wọlé ẹja apàdùwà nípalẹ̀ ọ̀pọ̀rọ̀ jẹ́ òdìgbòǹgbò ti là ní ṣẹ́gun ògùn lóòótọ́ báwo jẹun gbẹngbẹ ilẹ̀kùn gbẹngbẹ láti. Adé fún Ọ̀rúnmìlà níjọ́ tí wọ́n ní kí bàbá joyè òjíire Odídẹrẹ́ Adéyẹmí Adémọ́lá Akéwì òjíire lónìí àbò òjíire ní òkúru apárò Odídẹrẹ́ ti jíire àbòṣebòṣe ọ̀pẹ ní fẹlẹ́dùà. Odídẹrẹ́ Akéwì wà pẹ́ láyé lọ kọrin kése orí òsì ní jẹ́ kó wọṣọ àbúrò rẹ̀ lálá Ọlọ́run kó ní tẹnugbó bí ọwọ́ àwọn arìnlóde àbèrè wọ́n wá lè bèrè pé ta ló kọrin wì sí tí ìwọ Odídẹrẹ́ Akéwì wọ́n lè bí ọ pé ta ló ń kọrin wì kí Odídẹrẹ́ láti ẹ̀kan àdúrà pé mi Akéwì lèmi ń jẹ́ kìnìún Akéwì táyé ń wárí fún lọ́wọ́ agbọ́n olóko ni mi bàbá tí ń sojú alábòsí kàsàkàsà òpómúlérò ni mímọ jẹ́ àlẹ́ kàn ẹ tó ṣe bí àlẹ́ ọ̀yàn ọmọ rìnrìn tí ń wá aṣọ wọ mi òpómúlérò tí ò gbọdọ̀ yẹ̀gẹ̀rẹ̀ Ìkòyí ẹ̀ṣọ́ ti ní mí ọmọ àdílẹ̀ dógún yọ́bìn lólú ọmọ afúfẹ́ ẹ̀kú jẹ Ìkòyí ọmọ apọ̀ fún yọ̀yọ̀ dágbọ́ fàálẹ̀ Odídẹrẹ́ o. Happy birthday